Alabosi ni Pastor Tunde Bakare. Pastor Tunde Bakare o kin se eni ti eyan lati ma ka oro won kun ni gbogbo igba. Abosi ni Pastor Tunde Bakare fi oro Bola Tinubu se ninu church won ti won da oro Bola Tinubu le. Ejo mo be eyin eyan ni e ma ri mi bi eni ti on attack eni Olorun. E de ma ri mi bi eni ti on attack nkan ti Pastor Tunde Bakare represent. Mo ko fe fi esi si oro ti daddy dale ni inu church won ni lori oro Bola Tinubu. Daddy Shabosi Bola Tinubu ni bi won se fi oro Bola Tinubu we Jephtha inu Bible. Daddy fi Bola Tinubu we Jephtha inu we Judges. Jephtha omo ale ni Jephtha asewo ni mama to bi Jephtha. Awon omo baba Jephtha le Jephtha kuro ninu ilu ni titori pe won ni asewo ni mama ko le ba won pin ninu ogun baba won. Jephtha wa kuro nilu o setu si ilu kan ti won pe ni Tob. Igba to setu si ilu ton pe ni Tob yen o ba won eyan kan pade nbe. Awon to ba pade nbe ninu Bible won describe won as dishonest people. Won describe won as rogue. Awon ti Jephtha ba pa ide akopo niyan. Ogun wa sele ni Israel. Jephtha pelu awon dishonest people yi won gbera won lo jagun ni Israel. Won wa defend awon Israelites. Won segun. Won ba awon ota Israel ja. Won segun. Ohun ni Jephtha fi di adajo ni Israel. Asewo ni mama tobi omo ale ni won le kuro nilu. O wa pade apopo pelu awon ti won wa ni Tob. On fi de Israel to fi lo jagun to fi segun. So she nkan ti Pastor Tunde Bakare so fun wa ni wipe omo ale ni Bola Tinubu. She nkan ti Pastor Tunde Bakare so fun wa ni wipe asewo ni mama to bi Bola Tinubu. Se nkan ti Pastor Tunde Bakare so fun wa ni wipe Bola Tinubu pade awon eyan ti won wa dishonest. Won pade rogue. Won wa lo segun. Won lo jagun. Because won ni o deliver Ondo, o deliver Ogun, o deliver Ekiti, o deliver Oyo, o deliver Eko, o deliver Ogun. Se Bola Tinubu ohun ni Jephtha inu Bible. Tori awon fi won mu scripture won yi pada ofin praise Bola Tinubu. Ti so pe won mo pe e ni ka to ba ti gbe kale fun yin man of God o ti gbe le gbim e ma gba ni e lo sinu iwe Judges 11:1-3. E ba story Jephtha pade ni nbe. Judges 11:1-3. Jephtha wa lati ilu ton pe ni Gilad or Gilead. Mejeji Gilad Gilead bi won se ko sinu Bible niyan. So ohun atawon alai lo to eyan ni won gbera to lo jagun ni Israel. Se iru eyan ti Pastor Tunde Bakare fi Bola Tinubu we niyan. Eni to wa pelu awon dishonest people to wa pelu awon rogue. Tori to ba ti soro man of God ti soro won wa ngba ton lori oro eni ti o npariwo lori oro Bola Tinubu. Won dogbon se abosi Bola Tinubu ni. Daddy ndogbon se abosi Bola Tinubu. Tabati wa so pe Bola Tinubu ni Jephtha inu Bible. Se iru eyan be yen ni o ye ki eyan fi affairs ilu le lowo. Emi o de so pe ki Bola Tinubu ma je president in Nigeria. Mi o daruko Nigeria lati jo tin tin soro.
Eko to je emi logun ohun ni mo nso ki Bola Tinubu gbe es o ese kuro ni orun wa Leko ko fu wa lorun sile e to se ti to o ti balu je jina un ti so niyan ki Bola Tinubu gbe ese kuro lorun wa Leko ko ma lo ko lo deliver other state to ba fe je president ko lo je president emi o ja fun le Yoruba Eko ni mo nja fun Ari ona kakanfo lo leto lati ja fun mo Yoruba ko kin se duty temi ko den se power mi Eko yen tori mi o ni lu mi ti le lo Bola Tinubu dey cause so many damages sinu ilu yen to je pe generation mi ko le wase ko sise ko ni pension because awon to serve ni Eko to lo 35 years in service won ni pension Kama iti wa soru awa. Kilo manchele sojo la wa. Turi bugbo enyi babayi. Iru enyi Pastor Tunde Bakare yen. Future awamo yin sikyo. Titi wa o sikyo. Ta awamo wa o sikyo. Future awamo parents wa nisi ko sikyo. Eti sikyo better life fura yin. Ewa mu mic. Turi pe edagba. Ju awen yon lo. Esi yon lo. Eni fwa ele kono. E ma fi oro Olorun oro Bible e ma yi pada fa awon eyan e ma gbe lawon eyan lori tori ko se to ma biyin sugbon lawon a biyin se Pastor Tunde Bakare no se awon na gba po ti ibo ni se Olorun ni ko kuro ni church won ko lo si Aso Rock ni abi Olorun tun pe yin ni Aso Rock Te wa duro sinu church. Te aten koko koko koko. Eh, ni Bola Tinubu ni pass. Eh, you know ni pass. I want everybody ni pass ti. Shumwe la ju yin sile baba. Ke wo bi nko shen lo. Tori eh, kiri ni nulu. Eh, no lok ba. Eh, ni moto gidi. Eh, ni le gidi. Yan je anwen yon. Lan sofun yin. Eh, yin le. Mba Bola Tinubu. Mba gbimo. Bo se ma lo di. President in 2023. Iyo kawa. Ilu te atushi. Eni ti o lo toni state. Ba lo seman lo toni federal. Ewan kawa en koko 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 koko. Ninu church. En muoro she lu oro Bola Tinubu. Ojo ti yin dadi. E ni ti ju. E jen kanko ti. Pastor Bakare. Ti won ko nipa Bola Tinubu in the past kin ka fun yin woni the foolish person would no longer be called generous you can say so so and so has stolen all the money in the state but he is a very generous man you are foolish that's why potholes are killing you that's why pool of water are killing you You cannot drive anymore because what is meant for road has been stolen since democracy began. They are living larger than life, having jet here, having jet there, having houses in Bodilon, having houses in this place, having houses in that place, having houses everywhere at the expense of the people. Eyin le so emi ko ni mo so Pastor Tunde Bakare lo so be oro Bola Tinubu lo so yen won ni gbogbo to ye ko fi si ona ni won ti jitan idi ti o se si ona to da niyan idi ti poto o se wa ni everywhere niyan won fi owo ra private jets won ko le si Bodilon Gbogbo ala mo pe Bodilon ni Bola Tinubu ngbe. So daddy, kilo sele si un te so nipa Bola Tinubu ngba yen. Sọlọrun tun ti fi won yin ni pe Bola Tinubu ti yi pada. Tori ibi to ba e ko ti ba ologbon ti won ba ba nkan mi nbe. O ye ke yan ko eri e. Ta ba fe kọlọrun binu si yin sa. Eyin na lo se dada. Tore yin na fe gba ko ti ibo
se olohun si yin olohun fe si yin ninu church ko gbe yin lo sasurok ni ko si ko to bad ti o ba je president eyo ni lati jale ti o ba je president in Nigeria gbogbo benefit ati privilege to wa with presidency lasan ti o ba ni telorun eyo ni lati jale tori ti gbogbo nkan dada ba sele nlu president ilu a ma gbadun omo ilu a ma ke ṣugbọn gbogbo eyin baba yi ika ni yin ika e laanu se Bola Tinubu owo to ni laduro owo to ni ko le da church ile ni a ko le da school sile ni abi ko le da factory sile melo ni won dale ju ko ma di owo ilu lo e je lo tuba daddy ke tuba